Lara. Adi. Long time. Ah. Oga go. Adubo Iluwa. Ni ba mo gbe. Ta lo nomo. Omo mi ni. Mo si mari. Ile oko mi ni. Ibi. Lara. Laide. Iwo na eto kito oya. Ṣé tí ẹdí ò gbọ́ pé mò ń pè ẹ ni? Mo ń bọ́ ọmọ mi ṣeré. Mo ń bọ́ ọmọ ìṣeré. Kí ni wọ́n lọ sọ fádé náà? Èmi sọ fún Adé. Ṣáré ni mo sọ fún òun. Kí ni o sọ pé o sọ fún òun? Lára, ṣọ́ ara ẹ nínú ilé mo sọ fún ẹ. Ṣọ́ ara ẹ nínú ilé yìí. Nǹkan kan ni máa sọ fún ẹ. Ṣé orí aṣọ starch ẹyìn máa bá ẹ ti bọ̀? Ìgbà tí mo sọ fún ẹ pé ọmọ Lára ẹ kò kí n ṣe ọmọlúàbí, òun bá mi jiyàn. Òun bá mi jiyàn, ó sọ pé mi ni mo búrẹ̀, mi ni mo burú. Ṣé olè méjì ru ọmọ ẹ á gbọ́mọ̀ báyìí? A ní Mr. President o, Mr. Senator o, ọba lọ́la o, àrẹ̀mọ ilé wa o, ọmọ àfìgúnlu nínú. Irọ́ ni. Níwájú ọlọ́wà tèèyàn. A tún mú ọmọ ọba yẹn, a mọ̀ sọ pé àwọn kan ládàradà, àwọn tí wọ́n ní lárí. Irọ́ ni. Níwájú tèmi nìyẹn o. Ìyẹn ló túbọ̀ ẹ̀. Bàbá mi àtẹ̀mí sìn, a kẹ̀ kí n rí ra sójú báyìí ni. Irọ́ ni. Bẹ́ẹ̀ni, a kì í ra sójú báyìí. Ó Pọpsi òun fún mi ní owó skool mọ̀ ń sìn. Èèyàn gidi ni mo pe. Gbogbo yẹn ò tiẹ̀ dùn mí o. Gbogbo yẹn ò dùn mí. Ṣé o lè imagine pé ọmọ Lára jàtìjàtì yẹn? Ọmọ tí ó jẹ́ wípé ìrọdíran ni ibi tó ti wá ló máa padà sí. Tó ẹgbẹ́ kò ní ọlọ́run ní fún nífẹ̀kọ̀balẹ̀ nínú ilé yẹn. O lè imagine nǹkan tó ṣe. Boyfriend tèmi ọmọ Lára jàtìjàtì yẹn. O láti lọ máa sọ ọ̀rọ̀ fún wípé èmi ò kí ń ṣe ọmọ gidi. Irọ́ ni. Pé èmi ò ṣe tóun lè mú bí ìyàwó. Ó sọ̀rọ̀ fún tóbi wípé ìyẹn ò tẹ̀tẹ̀ rí mọ́. Irọ́ ni. Tí bá pè bá kò ní gbé fóònù. Tí bá lọ ní ọ̀rọ̀ ní ṣílẹ̀ kò fún mi. Ṣé pọ̀ ìyàwó èrè tó tó yẹn? Ìgbà tí mò ń sọ fún kí ló fi pè tẹ́tẹ́lẹ̀. Mo máa rò pé yàn tó da máa lóbìnrin yìí. Mo rò pé gbá ni mi mọ̀ pé ìyá wèrè gan tó tó yẹn. Ṣèbí wọ́n sọ fún oníyà oníyà ẹ ni. Mi mọ̀ pé ìyá wèrè á dẹ̀ gbà. Kí lọ máa ṣe fún báyìí? Ọ̀rẹ́ mi gbà ṣó máa ṣiṣẹ́ ṣá. Ọ̀rẹ́ mi àgbà. Mo lọ fẹ́lẹ̀ sí mo lọ forúkọ sí tòun jáde gbé. Mo rò pé ìyá gidi ni tẹ́lẹ̀ mi mọ̀ pé sínú ibà yẹn pé ìyá wèrè ní ti ẹ̀ mọ̀. O ya wẹrẹ gidi gan ni, òun náà dẹ̀ bá mi lé. Àgbà. Àgbà. O bẹ. O bẹ. O rè mọ. O bẹ fọ làbàtà ni. O yọ bẹ lù. A lọ síbi tó ti ń padà wá. A ti ẹ̀ padà lọ síbi tó ti ń padà wá nítorí kò tiẹ̀ tí rí ilé gbé. Kò tí rí ilé dúró sí o. O bẹ. Kò tí mo sọ yẹn. Mo ní ní ọkàn pé mo máa ṣe. Thank you.
Ajay!